Akosu patramingo, etenonu, enonu wisiki, moto tenoku, bonoku Cherokee, bonono to teme, enono Czechoslovakie, bebu wisiki Cherokee, Czechoslovakie, dajo uta teme. Honorable Baba Igbomina. Granddoser. Mọ̀bọ̀ àlejò lálàgbà. Àwọn aláìníṣẹ́ lápá. Honorable. Wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ jẹun. Àwọn olè. Grandpa, ṣé èsì Honorable Àjàdí yẹ dìbò kò bí ọdún mẹ́ta sẹ́yìn kọ́ yìí? Yà á lù yín níbi campaign díẹ̀ lókù kojú yín fọ́. Ṣàjà mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Honorable àmọ́ réwú lọ́sàn-án. Ìbínú sí wa ni ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Ó sì. Baba Igbomina. Ẹ ṣáà tún ti rí pé election tún ti dé. You think say you dey wise? Èèyà ẹ̀rọ lọ ń bí. Ọ̀panu ẹ̀ mọ́ ọ̀sáàrí wí àgbàlagbà méjì ló sọ̀rọ̀. Ó dẹ̀ mọ́ bínú. 70 years Honorable ẹ̀ old. mọ́ bí ọdún bíi Àṣìlẹ̀ lómìíràn ẹ̀yin nìkan náà la ní tẹ̀lé bá wa campaign tẹ̀lé bá wa ṣe gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe. Yẹbásà ti mú kinní wa ẹ ti wọlé bẹ́ẹ̀ tí ẹ dìbò. Wọ́n sí ìrìn àjò sọ̀rọ̀ méjì. Ẹ ní ìbínú sí wa náà ní èmi náà ti múra yín wá sílẹ̀. Àgbáyé tí ẹ bínú lọmọ rẹ ń pọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ bá ń gbélé yẹn bá ń fi ra yìí cash card. Grandpa kọ́kọ́ mú yìí àná. Honorable Àjàdí àbẹ́mi náà porúkọ. Jẹ́ kí mọ̀. Yẹ bá wọlé ẹ kàn wọlé sápò ara yín. Yẹ bá ṣẹlẹ́sàn ẹ mọ̀ náwó yàrá yòlò ṣùgbọ́n yẹ bá wọlé tán ẹ ti gbàgbé ọ̀yàn mú yín débẹ̀. Ẹ rí bó ṣe kágbádá sọ́run bíi títù. Fìlà náà lórí bí ẹnu ẹ̀rọ. Ọ̀rọ̀ yóò sẹ́nu ṣùkùkùtù bí adìyẹ yẹn kó sínú kùkù. Ojúlówó jọ bí àkọ́bí ewúro. Ẹ wo bó ṣe ń wò rànràn bí olè inú àgbàdo. Sọ́ọ́rí owó yọmú àì Granddoser. Ẹ o. Ọkọ̀ọ̀kọ́ lè gé ẹran náà tinú ẹran. Ó là á mú pata síra lọ́rùn. Ibi ọdún mẹ́ta yóò lọ. Ṣèbí èmi mo mọ̀ yàrá mo jẹ lérí wíkọ́ lè wọlé. Ó wọlé tán. Ọgbàgbé asínú Trencis yóò lè máa gbé olùwárà lẹ́sàn-án nígbẹ̀lẹ́sàn nǹkan tí ń ṣe ọ́. Yọba pẹ́ kó tó dìde ní ọlọ́gùn. Kò sínú ènìyàn. Grandpa ṣe rí ní ẹ̀lẹ́sàn yìí o, á di mi lónìí. Torí ìyá bá ṣe ń gbé á láṣẹ mọ̀ gbà á. Ẹ̀yin ṣàtìmẹ́nì yẹ dìbò kò torí èmi ètí tó dìbò. Má wọrí ojú mi ti sáìnì mo ti sáìnì fèsì mi torí ẹlẹ́sàn yóò ń bọ̀ ẹ́ káàdì ìdìbò mi lè sọ̀rọ̀.